Ẹ kú dédé wò yín olólùfẹ́ mi, ẹ sì káàbọ̀ sí ètò ìdánilẹ́kọ̀ọ́ àfitẹ̀ní. Fáwọn tó ń gbọ́ mi nígbà àkọ́kọ́ àti fáwọn tó sì máa ń gbọ́ mi tẹ́lẹ̀. Orúkọ tèmi ni Omidan Ọ̀ṣípìtàn Elizabeth. Olùkọ́ èdè Yorùbá àtìgbàlódé, Miss Yewande Jeans Yorùbá teacher. Mo dẹ̀ kí n káàbọ̀ sí ètò ìdánilẹ́kọ̀ọ́ àfitẹ̀ní. Fáwọn tó ń gbọ́ mi nígbà àkọ́kọ́ àti fáwọn tó sì máa ń gbọ́ mi tẹ́lẹ̀. A ó máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ àròpọ̀ orúkọ èyí táwọn elédè Gẹ̀ẹ́sì á máa pè ní pronouns. Irúfẹ́ ọ̀rọ̀ àròpọ̀ orúkọ tí a tún máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa ní independent pronouns. Bákan náà, irúfẹ́ ọ̀rọ̀ àròpọ̀ orúkọ tí à ń kọ́ lábẹ́ independent pronouns ní ọ̀pọ̀ èyí táwọn elédè Gẹ̀ẹ́sì á máa pè ní plural. Síwájú sí ìpele ẹnìkejì la wà èyí táwọn elédè Gẹ̀ẹ́sì á máa pè ní second person èyí tó jẹ́ yin-You. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa tẹ́lẹ̀ wípé irúfẹ́ ọ̀rọ̀ àròpọ̀ orúkọ tí à ń kọ́ èyí tó jẹ́ independent pronouns, wọ́n jẹ́ ọ̀rọ̀ àròpọ̀ orúkọ tó lè dá dúró fún àwọn kan sì fún wa ní ìtumọ̀. Bákan náà, a sì lè lò wọ́n nínú gbólóhùn. Bákan náà, irúfẹ́ ọ̀rọ̀ àròpọ̀ orúkọ tí à ń kọ́ yin-You tó wà ní ipò ẹnìkejì tó sì wà lábẹ́ ọ̀pọ̀. Kí wá ní ẹnìkejì? Ẹnìkejì jẹ́ ẹni tí à ń bá sọ̀rọ̀. Irúfẹ́ ẹnìkejì tí a wá ń kọ́ èyí tó jẹ́ ọ̀pọ̀, ó túmọ̀ sí wípé ẹnìkejì wa ti ju ẹnìkan lọ. Àkíyèsí wa wípé ní èdè Gẹ̀ẹ́sì, yálà ẹyọ tàbí ọ̀pọ̀, ẹnìkejì wọn jẹ́ bákan náà, second person you. Èyí kò rí bẹ́ẹ̀ ní èdè Yorùbá, pàápàá jùlọ nínú grammar Yorùbá. Ẹnìkejì wa lábẹ́ ẹyọ ó yàtọ̀ sí ẹnìkejì wa lábẹ́ ọ̀pọ̀. Ẹ jẹ́ ká wá jọ ka àpẹẹrẹ tí mo ní fún wa fún ẹnìkejì yin-You. Àpẹẹrẹ kìíní, you slept on my bed. Ẹ̀yin sùn sórí ibùsùn mi. Ìkejì, you are taller than us. Ẹ̀yin ga jù wá lọ. Ìkẹta, you run very fast. Ẹ̀yin sáré gan. Ṣókí ni ètò ìdánilẹ́kọ̀ọ́ àfitẹ̀ní. Mo lérò wípé a rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kan lórí ìdánilẹ́kọ̀ọ́ àfitẹ̀ní. Bóòdì ìwòye ọ̀sẹ̀ tó ń bọ̀ máa tẹ̀síwájú láṣẹ Èdùmàrè. Sí àwọn tó máa ń tẹ̀ka ìfẹ́ sí mi tí wọ́n sì máa ń kí mi ní lóko, ẹ ṣé gidi gan ni. Olódùmarè yóò máa kí yín lórí sì máa tẹ̀ka ìfẹ́ sẹ́yìn náà. Orúkọ mi ò yí padà, orúkọ tèmi ni Omidan Ọ̀ṣípìtàn Elizabeth. Olùkọ́ èdè Yorùbá àtìgbàlódé, Miss Yewande Jeans Yorùbá teacher. Ẹ ṣeun, ó dàbọ̀.